أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أنا أقول لهم أسألوا عن أبا محمد أبا توفى عن أبا سيدي أقوله أبا أنا لا أدوك أفهم إيه مي أبني صلى الله عليه وسلم يقول لهم في وعلاك إن أدوك أبا ويبي light of Islam inshallah rahman e ma ba wa pade lori kan ni wa yi tifi lightofislam.com tifi lightofislam@gmail.com ona ni internet ni access wa lori youtube wa kila won kan ta ma ba pade lori kan ni afoko oro ni pa al-quran papa do lo bo lo ko ba la si so ka le fa no bi abahama awon alaye to se fun wa bawo lo se je sura to le ba koro iru sura wo ni o so ka le maka lo to ni gbo wa na la mo ki la won afani to wa ninu e a mo gbo ayo ki ayo ka re ni ede lagba wa bo lo ba la si so ka le a si tun mo gbo itumo re lede oyinbo ati lede o na le ma ri bo nbe inshallah rahman e ti mo ta pade ita awon enire arijalu ala rasul awon ti ba nabi gbogba awon al-mubashiruna bil janna awon ta fun ni gbere al janna ata awon sahaba mi to tun tele won ta ti e koruko won ri to ti je ko ta sahaba na wa ko da o ikan won salafi awon afaisi ata awon wasi to jina lawujo wa awon ta mo pa pade pelu leyi ti se ata pa pade Zain Ismail oke in da ko ni ko ana be khairi assalamu alaikum.